ṣé wọ́n gbà á wọ́n ní wọn ò gbà o nígbà àlàdé kí wọ́n pè ní ìyàwó àṣàǹtì. ìyàwó jígbé ni yọ jígbé lọ. ìyàwó tá a jí gbé lónà odò ó ní wọ́n pè ní ìyàwó àṣàǹtì ẹ fún wọn ní àtẹ́wọ́ ẹ kọ́ wọn gbé ẹ̀rọ ẹnjìníà Adéyẹmí wọ́n ní kí Yorùbá pè ní ẹ̀yà. ẹkùn ni Yorùbá pè ní ẹyà. wọ́n ní ẹkùn ẹ fún wọn ní àtẹ́wọ́ ẹmú kàmá jẹ. àtẹ́wọ́ ní ẹkùn wọn. ẹmú kàmá jẹ. aláwọ̀ méjì o. arákùnrin Àtìlà Quality kí Yorùbá pè ní ewújù. ewújú òkété òkétèrè tí wọ́n gbà á. wọ́n ti lọ. Dìríwà kí wọ́n pè ní ewújù. Rọ́kìfì. Wọ́n á pè ní ewújù. Ìrọ̀ ẹ̀ bá. Kí ni Yorùbá pè ní ewújù? Ọ̀yà tí wọ́n gbà á. ìrì yẹmi o. arákùnrin ọgbẹ́ ẹgbẹ́ àdìsá kí Yorùbá pè ní báwo dà kó ètùtù. ètùtù ìyẹnì yẹ kí ni pẹ́ náà. ìyẹ Yésù. Ìyá Èyésù. Bámidélé màmá ti dẹnu. wọ́n ní kí Yorùbá pè ní ìrìn. ọmọ àgbẹ̀ sójú òkú máa fi pa ẹ̀mọ́ àbí àfi. àbí ọba ọba tó sójú òkú ọmọ tó fún àbí àfi ẹjọ́ kan. Ọ̀rẹ́kẹ̀lẹ́ àdìsá ẹ jẹ́ ká gbọ́ rẹ̀ dáa. Ọ̀rẹ́kẹ̀lẹ́ wọ́n ní kí wọ́n pè ní ọ̀pálábá. wàhálà ò ní jẹ pọ̀nmọ́ yìí. Kí ni jẹ́ ọ̀pálábá? Àbọ̀kùnkùn abẹ́rẹ́ ẹ mọ wálé ẹ̀kọ́. ẹnjìníà. lè má lè bára jẹba lélẹ̀ mi ó sì á dìde lè. Wọ́n ní kí ni jẹ́ olúkòkó? abẹ́ ìparí ni ojú olúkòlù. Abẹ́ ìparí ni Àtìlà Quality kí ni jẹ́ àpòjì? ìtì rẹ àkòdì ilé ìpàdé. Tó gbà kò gbà kílẹ̀ kò gbà. Kí ni jẹ́ àpòjì? akojì àbí akojì. Àpòjì gbogbo àpòjì. Kí ni jẹ́ àpòjì? àwọn ilé kékèké tó máa ń kọ́ sí ẹ̀yìn ilé. Àwọn olókèké tó kọ́ sẹ́yìn ilé wọ́n ta ẹ̀. alade kò ní da fún ẹ. kọjá mi kọjá mi ẹbẹ làwọn àgbẹ̀ tí máa ti mi a. Kí ni jẹ́ ayé gàgà? ayẹyẹ ibẹ̀ làwọn àgbẹ̀ tí máa sì mí wọ́n sì máa kórè oko síbẹ̀. Kí ni kọ́ sí kí ni àwọn àgbẹ̀ máa sè? ọmọ àti ní náà yẹ. Kí ni wọ́n ní kí ni jẹ́ ìdásá? ìlàsà òkúta. ìlàsà ìlànì. kò gbá ẹgbẹ́ kọ́ lẹ́yìn ẹgbẹ́ ìbọn kọ́ Wọ́n ní ìbọn wọ́n sì ìbọn kọ́ gbé wá padà. Kí ni jẹ́ ìdásá? ìbá ń jà làsà o. ó máa ní kọ́. ìlàsà dòrédò. ìlàsà. Bámidélé wọ́n ní kí ni jẹ́ òkùsù? òkùsù àbúkùdù. Òkùsù. ẹni tó fẹ́ràn obìnrin. Ẹni tó bẹ̀rẹ̀ òkùsù. Ọ̀rẹ́kẹ̀lẹ́ wà wọ́n ní kí ni jẹ́ òkùdù? Òkùdù. Malaya kò mà dára. kò tó tọ́jú sílẹ̀. Kótó. ẹyọ kan ló jẹ Ọba àràdé. Wọ́n ní kí ni jẹ́ òtágbá? ọ̀dàgbà àbí ìdàgbà ọ̀dàgbà ẹrú ni. Wọ́n sì. Ẹnjìníà kí ni jẹ́ òtágbá? ọ̀dàgbà ni ilé ìjẹ́ pé ntí àwọn ọ̀pọ̀lọpọ̀ ń bí pé ó lè láti ṣe òun lè dàyà kọ́ máa ní ọ̀dàgbà ni wẹ́rẹ́. akíkẹ́jọ Ẹ fún wọn ní àtẹ́wọ́. Àdìgbà kí ni jẹ́ yàrá? yàrá. Yàrá.
Yàrá ní kí ni yàrá yàrá. Sokoto ẹ̀sìn o. Kí ni jẹ́ yàrá? Kòtò tí a bí sóde ìlú. Kòtò náà bí sóde ìlú. Ayé kò tẹ̀lé sí ìpàdé fún ọ. Kẹ́mi ẹ̀rọ sì ìpàdé fún ọ. Wọ́n ní kí ni jẹ́ akínigẹ́. Akínigẹ́. Ẹ̀sìn o, ẹni tí o kí ara bá o. Àṣà kí ni jẹ́ akínigẹ́. Akínigán ni irúfẹ́ àdá kan tá a ti lò tó ti gbó. Ó gbà ó. Kí ni jẹ́ ìlẹ̀pa? Ilẹ̀pa pupa ni ilẹ̀pẹ̀ òkú. Ilẹ̀kẹ̀ pakọ́. Wọ́n ní yẹpẹ̀ ilẹ̀pa. Iyẹ̀pẹ̀ tó bá kẹ́yìn. Bẹ́ẹ̀ni. Kí ni jẹ́ òkàǹgbé? Dèbè. Olùkàǹgbé kò dákọ̀. Olùkàǹgbé kí ni jẹ́ olùkàǹgbé? Nítorí àdó gbègbè. Ewé ní jólúgàn. Ọba àgbàdo. Mélòó ni kí ni jẹ́ pẹpẹ? Mélòó lẹ ti Pẹpẹ òun ni a máa ń kó nǹkan sí ní ìran abẹ́lé. Pẹpẹ ló yẹlé arẹwà yìí bọ̀ yẹmí. Wọ́n gbà ó. Ẹnjìníà àpá ń jẹ́. àkàrà ní ibi tí a máa ń pèrè òkú sí. ní orí pẹ̀ máa jẹ́ o. Wọ́n gbà ó. Kàkàó ẹsẹ̀ Àti làkọ́lẹ́tì. Kí ni jẹ́ pánsá? Ó ti lọ. Ìgbà àtàgbé kọ́ àgbékọ́ ọgbà. Ọgbà. kò tí fún ẹ tó kọ̀ rèé. Yìí ìlú wọ́n ní kí n jẹ́ kánágó. Kánágó. Kọ́nọ́gó. Ìlú.